لن أرسله معكم حتى تؤتوني موثقا من الله لتأتنني به إلا أن يحاط بكم فلما آتوه موثقهم قال الله على ما نقول وكيل وقال يا بني لا تدخلوا من باب واحد وادخلوا من أبواب متفرقة وما أغني عنكم من الله من شيء إن الحكم إلا لله عليه توكلت وعليه فليتوكل المتوكلون. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. اللهم يا من فهم سليمان فهمنا، آمين. ويا من علم آدم الأسماء كلها علمنا، آمين. إنك أنت العليم الخبير، آمين. اللهم رب جبرائيل وميكائيل وإسرافيل، آمين. فاطر السماوات والأرض، آمين. عالم الغيب والشهادة، آمين. أنت تحكم بين عبادك فيما كانوا فيه يختلفون، آمين. اهدني لما اختلف فيه من الحق بإذنك، آمين. إنك تهدي من تشاء إلى صراط مستقيم، آمين. Eléyìí náà ni ìjókòó ẹlẹ́kìjìlá nínú àwọn ìjókòó tí Ọlọ́run ọba tí ó kádà rẹ̀ sínú oṣù Ramadan, èyí tí a wà nínú ìjókòó tafsirul Qur'an al-Karim, èyí tó jẹ́ sí wípé a ṣẹ̀ṣà súrà kan nínú àwọn súwárul Qur'an, èyí tí a mọ̀ sí súrat Yusuf. Èyí náà ni Qur'an orí kejìlá, Qur'an chapter 12. A wà ní ibi tí Ọlọ́run ọba wa subhanahu wa ta'ala títí ń fún wa ní omi ọgbọ́n àti òye. Ó sì ń fún wa ní omi ọgbọ́n omi ímánì àti ti ẹ̀sìn nínú ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ láàrin ànábì wa Yaqub nínú ìdílé ànábì wa Yaqub alayhi salatu wa salam. Tó bá jẹ́ sí pé ìdílé ànábì wa Yaqub lásán la bá wà, tí ànábì Yaqub wà bí ànábì Ọlọ́run, ó ti tó wa ní tá a máa mu omi ọgbọ́n àti òye níbẹ̀. Báwo wá ni ìdílé tá a wà yìí, ìdílé tó kún fún ìjẹ́ ànábì Ọlọ́run ọba ni? Ànábì wa Yaqub alayhi salatu wa salam a máa mu omi ọgbọ́n látara bí wọ́n ti ń bá àwọn ọmọ gbé àti bí wọ́n ti ń ṣe ìjọba ẹ̀sìn àti ìjọba ayé. Bákan náà tún máa mu omi ọgbọ́n látara bí ànábì wa olókìkí ni ti ṣe ànábì wa Yusuf alayhi salatu wa salam. A ó tún máa mi omi ọgbọ́n báwọn náà ti ṣayé wọn, pàápàá jùlọ àwọn ní fitafita wọn pọ̀ jù nínú súrà yìí. Ìdí nìyẹn tí wọn fi sọ súrà ní súrátù Yaqub tí a fi ń pè ní súrátù Yusuf. Ànábì wa Yusuf alayhi salatu wa salam a mu omi ọgbọ́n lára bí wọ́n ti ṣayé, gẹ́gẹ́ bí n tá a sọ fún wa níjókòó torí kọjá wípé ìpọ́njú àti ìtara àti ìrora ni ànábì wa yìí fi lọ ayé kó tó di pé gbogbo àwọn arí bó ṣe rí ni. Ṣùgbọ́n àwa ajókòó lábẹ́ AC, ẹni tí ò ní èsì jókòó lábẹ́ fan, ẹni tí ò sì jókòó lábẹ́ fan jókòó lábẹ́ igi, òun gbádùn ẹlòmíì fẹ̀yìntì, ẹlòmíì jókòó lórí àga tìmùtìmù, ẹlòmíì dùbúlẹ̀ ni. Ọwọ́ a máa mu omi ọgbọ́n látara ìṣòro àti ìpọ́njú tẹ́nìkan ti lọ síwájú. Torí ìdí eléyìí, orí eléyìí jẹ́ fún wa pàápàá jùlọ Alukur'an kẹ́rin tó lọ́nfẹ́ náà nẹ́bà Mùhàmmad sallallahu alayhi wa sallam. Àwọn ọ̀sẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó kọjá tó wà nínú ẹ̀ yìí, tí èèyàn bá ronú bó ti ṣẹlẹ̀, èèyàn máa wò wípé kiní ìlágbára púpọ̀ ṣùgbọ́n ìfà làwa mú ní tiwa. Ọlọ́run ọba kọ́ má ba ìfà náà jẹ fún wa. Ànábì wa Yaqub alayhi salatu wa salam wọ́n wà pẹ̀lú àwọn ọmọ wọn mọ́kànkànlá, wọ́n ti kúrò ní mẹ́wàá báyìí, wọ́n wá fẹ́ dágbére fún wọn. Lánàá wọ́n ti gba agreement, wọ́n ti gba agreement. Òun náà ni àdéhùn tó ní agbára gẹ́gẹ́ bí n ta kà fún wa nínú ẹ̀kọ́ tó rí kọjá lánàá. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, lẹ́yìn ìgbà tí agreement bá ṣẹlẹ̀, ojú a máa ròyàn gẹ́gẹ́ bí òbí rere, ojú a máa pín èèyàn gẹ́gẹ́ bí bàbá dáadáa, gẹ́gẹ́ bí ìyá tòótọ́. Ọlọ́run kó sí gbogbo wa ní bàbá rere. Ẹ̀yin obìnrin tẹ̀ ń gbọ́ wa náà kó sí nínú ìyá alálùbáríkà fáwọn ọmọ yín. Torí pé téèyàn bá ti lè pa, téèyàn bá ti lè sojú sí ẹ̀tọ́ yẹn kó sí lára ọmọ rẹ̀, ó ti di bàbá abúntì ẹnu, ó sì di ìyá òfò náà ni. Ọlọ́run mọ́sà wa ní bàbá aburú, kó sì mọ́sà ẹ̀yin obìnrin náà ní ìyá òfò fáwọn ọmọ yín. Ànábì Yaqub alayhi salatu wa salam wọ́n jẹ́ bàbá dáadáa. Ló fi jẹ́ sí pé ìjẹ́ àáfà
àbí ìjẹ́ olùsìn lọ́hùn kò pé ká má sí ojúṣe wa lórí àwọn kíni àwọn ọmọ wa ẹ̀yìn iṣẹ́ ọlọ́run ọba gbọ́dọ̀ dí wa lọ́wọ́ lórí àwọn ojúṣe wa lórí àwọn orí tọ́lọ́run ọba fún wa gẹ́gẹ́ bí àwọn ànábì ọlọ́run ti ṣe ànábì yakubu alayhisalatu wasalam lẹ́yìn ìgbà tí wọ́n ti gba agreement ní agbára tí wọ́n dẹ̀ ti fọwọ́ sí pé àwọn yọ̀ǹda kí wọ́n máa mú ọmọ àbúrò ànábì yusuf lọ tí ṣe bani amin tí wọ́n ti fọwọ́ sí pé mo fọwọ́ sí pé máa mú lọ tó ń ti bẹ́ẹ̀ náà wọ́n dárò arò tí wọ́n wá dá òun náà wá ní àyà tó ní Quran chapter 12 verse 67 òun náà níbi tí ànábì yakubu ti ń dárò àárò ọmọ ọfẹ́ máa sọ wọ́n bẹ́ẹ̀ ni gbogbo òbí tó bá dáa bí tí ṣe pẹ̀lú ọmọ rẹ̀ nìyẹn ìwọ́n tó bá wà lọ́dọ̀ òbí rẹ̀ tó bá fẹ́ lọ́rìn àjò tó bá ń dágbére fún pé mo fẹ́ lọ sí kánò lápèjúwe for example kánò mélòó gbogbo kánò tó bá jẹ́ sí pé títí wa bá dára ni láti àárín sí kánò àyè ká lo ju wákàtí méje àti mẹ́fà lọ tá a fi débẹ̀ tó bá jẹ́ sí pé títí tó dára là ń lò tó ká nípa fẹ́ lọ kánò báyìí láti ọ̀dọ̀ òbí rẹ̀ ìwọ sí wà ní Lagos àbọ̀ wà ní Ọ̀yọ́ àbọ̀ wà lọ́sùn tó bá jẹ́ sí pé òbí ni ó rí pé yọ́sà máa wọ̀ ni pé tó pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ rẹ o dákun má fàjàgbọ̀n ní kíní o lójú ọ̀nà ìwọ tó bá lọ bóbí rẹ tó fẹ́ lórin àjò tó jìnnà tó bá ní kódà kọ́ mọ́ jìnnà tó bá ní tí ò ní nǹkan kan tí ń sọ fún ọgbà tó fẹ́ máa lọ ayé àfúrásì rò òbí bẹ́ẹ̀ ìwọ òbí náà tó dẹ̀ máa ṣe báyìí náà yá àfúrásì ra rẹ ṣe é ṣe pé ìjẹ́ òbí ti ń kò lára rẹ ìyẹn lọ́sẹ̀ lẹ́sẹ̀ ànábì wa yakubu alayhisalatu wasalam ọlọ́run fi dá ọ̀rọ̀ ilẹ̀ láàrin أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان الرجيم وقال يا بني لا تدخلوا من باب واحد وادخلوا من أبواب متفرقة وقال يا بني لا تدخلوا من باب واحد وادخلوا من أبواب وما أغني عنكم من الله من شيء وما أغني عنكم من الله من شيء إن الحكم إلا لله إن الحكم إلا لله عليه توكلت عليه توكلت وعليه فليتوكل المتوكلون عليه توكلت وعليه فليتوكل المتوكلون وقال يا بني لا تدخلوا من باب واحد وادخلوا من أبواب متفرقة وما أغني عنكم من الله من شيء إن الحكم إلا لله عليه توكلت وعليه فليتوكل المتوكلون بني أنا بها يعقوب سأقول أكيبي يا عمو ثم بأسي وعليك بيني àfẹ́ nílùú ká tẹ̀sẹ̀ tó máa pè é a kàn máa sọ̀rọ̀ lọ́nà ni mo tó rọ̀ tá a bá fẹ́ sọ bá pàtàkì a tún pèpè owó ọmọ mi ọ̀rọ̀ tá a fẹ́ sọ sí kíni wọn ẹni tó jìnnà là máa pé yá yá tó ń ti bẹ́ẹ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀wá àwọn mọ́kọ̀ọ̀kànlá wọ́n sún máa ní ìwà yakubu pẹ́kípẹ́kí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àdéhùn tán tí wọ́n ti múra wọ́n ti dẹrù wọ́n ti di báàgì wọ́n ti fẹ́ gbéra kúrò nílé bàbá wa sọ pé yá bá ní ẹyin ọmọ mi ò ní mi mọ̀lẹ́yìn ńlá yó ẹyin tẹ kù náà lẹ fẹ́ máa lọ yìí nígbà tẹ́yìn mẹ́wàá lọ ìkan wà létà ń wojú ara wa ẹyin mọ́kọ̀ọ̀kànlá lẹ́nu lọ ní ìsinmi báyìí yá bá ní ẹ wò mí dáadáa o ǹlẹ́ lomi o mo sì ti dàgbà ẹ̀yìn lébí mọ́mọ́ o ẹyin mọ́kọ̀ọ̀kànlá tẹ̀ ń lọ wọ̀nyí ẹ dákun ẹ tẹ́tí kẹ gbọ́n tí mo fẹ́ sọ fún yín torí wípé bọ́mọdé bá ń gégi nígbó àgbàlagbà ní ọmọ ibi tí ó wò ó sí. Yá bá ní. Ẹyin ọmọ mi kí ni mo fẹ́ sọ fún yín. Látàdé kúrú mi ń bá mi wá ilẹ̀. Ẹ dákun tẹ́ ẹ bá dé ibi tẹ́ ń lọ Egypt lẹ́ ń lọ báyìí ìlú ńlá Egypt ti ṣẹgbẹ́ Canaan Egypt ti ṣẹgbẹ́ kì í ṣẹgbẹ́ Palestine ó jù bẹ́ẹ̀ lọ ìwọ náà wọ́n náà pé giant kì ní kẹ́ni máa pera wọn àwọn náà máa pera wọn giant ó mú dúnìyà náà máa pera wọn máa pera ní ó mú dúnìyà àwọn ni máa sọ ó mú dúnìyà ó ní ìyá tóbi gbogbo ayé ó ní nǹkan náà máa pọ̀ nǹkan rẹ̀ náà. Wọ́n ní látàdíkùlù mi ń bá bí n wá hídẹ̀. Látàdíkùlù mi ń bá bí n wá hídẹ̀. Ẹyin ọmọ mi tẹ́ ẹ bá débi tẹ́ ń lọ ẹ dákun ẹ sọ́ra ẹ má tẹ́lẹ̀ gírà gírà.
te ba debi ten lo e ma yo wole ni o la ta de ko lo ejume ni pe yo wole ṣugbọn apere te fi yo wole ni ma kan so fun yin ni pe awon aye kan wa ti yan ma yo wo ma ya ni eh e ba fe lo bi kan to fe ki awon lola gan ma yo lo bi kan gba mi ti o wo so mi yo wa gun moto te pe yan ti le ka ti yan le da ma po lo wa nbe eh boya president Muhammadu Buhari boya rin ni gboro Abuja lo san gangan teni ko ni eh yo kan ara bonu ta isin kan yo si joko nbe yo si din kankan te pe yan ni ri na ri oju e yo le lo glass black and glasses is black of you. Only a young man, me la tadikulu min babin wahid. La tadikulu min babin wahid. Ema wali luju kana, ema gbenu ona kana, wali te eba di Egypt ta. Wadikulu min abiwabin mutafarrikon. Ek mera yin kili kili. Ema dema yo wali kana o, edakun, esanu mi o, tiba banso ni ye. Wadikulu min abiwabin. Awon e ko so yi pe ngba ti baba ba nso ru ele ijade oro aro ni ki le expect pe awon ma so oh I pe yo ma sunkun yo ma sunkun ni olohun to odowo re o eyan me tun lo re eh sa si tun ri ra bayi iya re so ma pe a ri ra layo tin wi oni tin wi ebi sa si ri ra layo bayi allah eh won ni okunrin ni okunrin kunrin to tun je anabi olohun ni so pe wa de khulu min abi wa bin Eba de Egypt tan o e da ko e ma wole loju kan na e pin ra yin kele kele ke wa ma yo wole leyo leyo mutafarriqo mutafarriqo ah won ni Egypt ni le kan to po tun me ni e wa le khulu min abwabin mutafarriqo wa le khulu min abwabin mutafarriqo eh ya ma se be o ma ya mi won na ba fe ki si dandan to ba fe si da da ngba mi to si mo pe to ba se yo da wahala le di eh pin kele kele e won na pin e ni pe gbogbo nkan ta ba ti se kele kele aye o ni forasi mo to ba se le kan na ko wa ni nisin oya trailer 50 or bag of rice oya e wa gun le ni idumota oya ma pin fa won eyan okikire okan da america lati be ni sugbon bag mewa ni Osun state bag mewa ni Kogi state bag mewa Lagos state bag mewa wa si bank any kan mo eh wa de khuluhu min abwabin mutafarriqo baba won so fun yin pe te ba de Egypt tan we wole lona ototo e pin ra yin kele kele meji ni won o se e wole lona ototo e tun wa mo wole papo lati be wa de khuluhu min abwabin mutafarriqo awon ni bolo nti anabi wa yakubu so e o da be ni pe anabi wa yakubu de Egypt ri to ba ya ti pe de Egypt ni won so bi won se pin yo pin fun oni la ta dikhulu min babin wahid wa dikhulu min abwabin mutafarriqo oju ona to pin kele kele na ni ke ti oju ona ototo ni ke ti wole ti won ba mo ni bi ti aaru o ma nso won de won ba pin won pe iwo kilo ko yo yahuda iwo samaun image bi ti babu odere ni ke gba wole iwo kini kini babu oke adan na ni ko gba wole iwo kini kini babu isale oba na ni ko gba wole iwo kini kini babu aye toro na ni ko gba wole ki ba pin fun a tori pe a ju omo nse lowo la koko ni wa de qulu min abwabin mutafarriqo baba ni te ba fe wole e wole lototo sugbon to nti be na te ba ki wa lo fatan na bi yakub so kon wole lototo awon re kan so yi pe won lo gege bi sababi lasan yi pe kini kan be le mo temo pe han ama ipo ama mokala gindi okunrin mokala eyan melo ni nbe lori ile aye tolorun fun okunrin mokala da kun so melo ni o kere ah baba je mokala gan ti patipa ni ijo moko allah eh no ka pe alupo nbe nbe suba moko kan lai ojulowo ni won emi na lorun a fun moko kan lai mo ani e ma lo loju kan na e tun wa jowo un wa tun je eyan to je lasan baba la se joko ni studio ni se en to saran benu wa en to pelenge benu wa en to kurun benu wa en ti ole na lan benu wa so gbo awon moko kan lai won wa an so won tun si gban le won ga gbagbaran eni kan nu wa gan to ba re o tun bo pe eh se eyan lele ito da to bayi bo wa eyan moko kan la ototo midi ni yan ti so ni bataba kini ti so ni bata nle yoruba kila ma se adowo won ni ti won so ni pe wa de ko lu min abwabin mutafarriqo nte ba fe wole en dakun pele pele o oju ona ototo ni egba wole e tun mo wole girigiri e ro leyo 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 be ba fe pinra yin soju ona na gan e mo jodi le ko kan na ke ba so pe tirin bi tun bi no e fi bi gap sibe
e koko du seyin odi na bi tenikan kan o ti da yin ma e meta e koko lo e gba oju ona sale lo be nikan ba ti eri ohun ti won ti lo ka wo tun to gba oju ona to ke nbe wa de ko lohun ni abo wa bi mutafarrin wala wa nabi olohun a ma lo sababi wa nfa to wa laye nisin to lo sababi bo nti e se je to ni gbugbe ti fa olohun ti pari gbugbe olohun pari gbugbe baun na o pari e o si fi sababi ti legbe oni ko si sababi ko ri gbugbe ta pari igba mi a ma wa to si sababi to ni ri n to fe fi sun igba mi o si ma wa to je si pe lopolopo gba o ma lo sababi o si ma ri n to fi sun be wa de khuluhu min abwabin mutafarrin wa de khuluhu min abwabin Elumele bi ale re pe nje ni irungba na bi wa Yakubu se nbe nbe ni ose. Nkan kan o se won. Won di be layo. Won di bi jan lo ni kini layo. Oju kan kan wo won. Wa de khulu min abwabin mutafarrin. Wa de khulu min abwabin mutafarrin. Leyin ba jan lo sababi ta won fa fe bokun ku lorun ara won pe mi o lagbara in leti ase Olorun oba wo wa ma. Wa ma ughni ankum min Allah. Apa mi o kan yin o mo kan se temi lasan ni wa ma ughni ankum min Allah min shay emi at olohun ko lajo ndajo olohun nikan ni ndajo mo kan se sababi lasan ni inil hukmu illa lillah gbogbo pipari eto owo olohun oba lo wa ko si lowo emi bi mo se jana bi olohun ti mo tun bi gbogbo eyin te po to bayi mi o lase lori yin ni la hukmu illa bi ten lo ni mi o lase nbe o bi mo wa igan mi o se kini mi o lase nbe inil hukmu illa lillah inil hukmu illa lillah o gbe ti mo ni e se ke wole lototo yi ta je ti ti oju kan oju koju kan ba wo yin to ba wa mu yin tabo pa yin tabo se o sa buru fun yin tabi aburu kan se yin loju ona emi ko ni olorun oba lo se kini lo se inil hukmu illa lillah emi gan ti mo n dogban fun yin pe ke si bayi gan ke to de gan to lo n ba pa mi kale fun ki mo fe si inil hukmu illa lillah wona gba sinu gbesi aye pe inil hukmu illa lillah so pa je kan kan o se omo o inil hukmu illa lillah inil hukmu illa lillah oro re ojo ra mo wa so pe nikan ni si o so pe inil hukmu illa lillah obinrin ti o loko lati gba aye wa o sa n wa ko ti re o pe amobo ni si amobo kankan o si o inil hukmu illa lillah be na lokunrin to je si pe o ti wo 40-45 o si n wa di sin na ko ti ri ti e owo olorun lo wa obinrin ti oro ma bi lati ile o ti wa nle oko lati bi 20-30-40 o ti wo gan age e ti wo bi 50 o ti ri bi ma fi so won fi ko enikan kan lorun owo ta lo wa inil hukmu illa bẹ́ẹ̀ náà ni nàìjíríà tá a wà yìí mọ́sọ mọ́ buhari lọ́rùn mọ́ pé buhari ayé rẹ̀ ọ̀dá ayé rẹ̀ kí ni ọ̀dá ayé rẹ̀ dájọ́ ayé tiẹ̀ lọ ọmọ bí ohun ti wá ni oní buhari ọ̀la ayé rẹ̀ ọ̀dá ìwọ́n láyé tiẹ̀ ọ̀dá sọ pé bí nàìjíríà ṣe rí ọwọ́ ta lọ́wọ́ talọwa yẹ ká lọ bá anabi yakubu sọ yìí pé alẹ́yìn tawakkaltu òun náà ni mo gbára lé wa alẹ́yìn tawakkaltu mi ò gbára lé ète àti ìmọ̀ràn àti àbá tí mo dábẹ́ kẹ wọlé lọ́tọ̀ọ̀tọ̀ kò lè ran nǹkan kan alẹ́yìn tawakkaltu kí lọ wá yẹ kí gbogbo èèyàn tó bá fẹ́ jọ mi ọ máa ṣe wà á lẹ́yìn falẹ́yàtàwákàlìmútàwákìlù tí wọn náà bá fẹ́ jọ anábẹ́ yakubu tó fẹ́ àchífù rú ní tí anábẹ́ yakubu sì wọ́n náà sọ pé àlẹ́yìn tàwákàlìmù mọ́muhàntúmá mọ́dítírámà mọ́fikọ́límà mọ́fikọ́mùmá mọ́wọ́ ẹgbẹ́ àwo má. Mọ́wọ́ ẹgbẹ́ òkùnkùn má. Mọ́lọ́lé aláàfáà má. Mọ́lẹ̀ lọ àwọn pásítọ̀ má. Mọ́lọ́lé àwọn aláwo má. Máṣe yàwó má. Máṣe sinamá. Máṣe gbájúẹ̀ má. Wà á lẹ́yìn ìfàlẹ́ àtàwákàlì mùtàwákì lónìí. Ìfàlẹ́yàtàwákàlì mùtàwákì lónìí. Wà á lẹ́yìn ìfàlẹ́yàtàwákàlì mùtàwákì lónìí. Ní tó kù wá kú náà ni pé àrí mùtàwákì lù tó nǹkan mọ́.
muta wa kilo si ma ah muta wa kilo le en to je se pe gbogbo to ba ti ba olodun lo mo olodun ni ah ko tun kan especially le yoruba da wa bo ba da fun un ni runu pe nikan ni nsi o beni so man ti o ba ti da fun ba yi ah aye le o okay ngba to da fun aye o le ngba na se nikan lo si daada ni to fi ri daada ngba to je se pe aburu wa de wa ni nikan ni nsi o se ku re ro pe en to si daada fun na lo mu kini wa roman kilo den yo ba yi so abu e su daada me nikan pe ah ah la boda lo se ko fi da fun okay ti o ba ti wa da fun ya ma so pe mutawakkilu la ri o anabi yakubu si pe wa pe wa alayhi falyatawakkalil mutawakkilun wa alayhi falyatawakkalil mutawakkilun to bayi ni anabi yakubu si dagbere iwo na mo pe aro ni o da nbi ti mi tin ronu saya yi mo ni ah n to somo ju ni bi anabi yakubu moju o mu mi loju ngba tin soro ya bani ya la tadkhulu min babin wahid ya bani ya la tadkhulu min babin wahid wa adkhulu min abwabin mutafarriqa wa adkhulu min abwabin mutafarriqa ori le won a le pe omi o ti jade so ngba ti omi fe jade ni pe wa ma ughmi ankum min allahi min shay omi o ti jade nbe ni o tun jade lekan si pe inil hukmu illa lillah so wari nton tele inil hukmu illa lillah yen omi yen o san daada ni alayhi tawakkal en won tadarra ila allah azza wa jalla wa alayhi falyatawakkal almutawakkilun ah anu obi o se yen o teyan ba ri sele yi o obi omo eyo kan gan be lo bi kan odun ro mokan la ti so mo odun meta awon to ti de yan tan ti dig to ti ro pe awon ti awona re kan ni awon an lo le kan tokan re si bale pe won le kidnap gbo won kan ma wale ma illa an yuhata bikum to ti wila la la kokon ni ebu n ba won bi sa mo kokan la ti won ti ade bayi da to odo ore olohun o alayhi tawakkal alayhi tawakkal wa alayhi falyatawakkal almutawakkilu eja lo le ko ka wa ki bayi naam oni abani ya anabi yakubu ni eyan ma mi o to aya kan be leyan ti se si o ye ka jo mo sugbon ege bayi na se mo puto inta ko wa lo ni na gan olon olon lalanu ni o je ka ri ketana so oni abani ya abani o ma mi eyan ma mi eyan ma mi to ba ye po ma kan lo fe pe kilo wi ya abani o ma mi o mo bani ya oni ise yoka jamaun ni isile ipile ni banin rani banin banun na ni pile so to ri pe won safiti en sibi ya ul mutakallim ona bi ni banina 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 ya o wa pa nu e pe baniya a wa fi ya yen bonu ya ke pe ya baniya bo se jenu eyan ma mi pe se po to yi ni da umil ab al atuf won ni baba laanu ni ma luru Sanan mi ta. Lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣàdéhùn tán láàrin ara wọn. Wàlúwàfà kan tún àlà tọ́lábìhìn. Tí bàbá yìí ti fọwọ́ sí pé mo ti fara mọ́ pé ẹ máa mú lọ́wọ́ torí àkúrò àní ọ́pṣọ̀n mi jù báyìí náà lọ àì ti gbàdéhùn. Ọwọ́ ń sọ fún wa pé látàdé kò lómi bá bí wọ́n àìt. Ẹyìn ọ̀rọ̀ tí Anabi Yakubu sọ pé ẹ má wọlé ní ojú ọ̀nà kan ṣoṣo. Kwesa mẹ́mbẹ́ ni. Ṣé ojú ọ̀nà tí wọ́n ń sọ ni ojú ọ̀nà tí a máa ń gbà wọ Egypt ni wọ́n ń sọ. Àbójú ọ̀nà tí a máa ń gbà wọ palasi anabi wa yusuf asahi sama pe ilu baba so pe ilu kan nisin abawo ilu wa abawo bi tan lo na to se kini o tun wa lo to won ewo ni babu ti baba nso la ti anabi wa yakubu so pe la ta dukhul min bab wahid nbulu min asahi madkhal misr wa laysa madkhal al khas nti won mi nbe na ni ojo ona ti an gba wo egypt ga kìí ṣe ojú ọ̀nà tí wọ́n ń gbà wọ́dọ̀ anábì yusuf ń kọ́ ojú ọ̀nà tí wọ́n ń gbà wọ́kí ní egypt ọkọ̀ ìjákàrà bá dáa ní ẹ̀yìn tó bá wíwọ olùgbọ́mi alápọ̀nlé ẹ̀yìn náà ewu tíra yín ẹ̀wù kùránì ẹ̀rì pé lẹ́yìn àyàtà kíta ẹ̀yìn àyà 67 tàǹkì lọ́wọ́ yìí tàǹtù mẹ́ lọ́wọ́ yìí tó bá wọ àyà tó tẹ̀lé àyà 68 ọmọ rí pé wọ́n tún ti sọ ìwọlé mi lẹ́yìn ìgbà tí wọ́n sọ aya lẹ́yìn ìgbà tí wọ́n sọ ti wíwọlé tí wọ́n wọlé níbi tí bàbá wọn ni wọ́n wọlé tán wọ́n tún wá sọ aya mi lẹ́yìn ẹ̀ padà wọ aya 68 and 69 ó rí pé
oju ona meji ni nbe itan baba won gba lero na ni oju ona ti abawo ilu Cairo ilu Egypt 68 o ri pe olorun ba so pe asisi won wa lamma dakhalu min haythu amarahum abuhum wa lamma dakhalu min haythu amarahum abuhum ikanu ikani won ni ba ti won wole nbi ti baba won ni won ti wo wole ni ni pe won follow ase baba ke wuto la lele un kasi ma kama gbategun ele die die ko si life eh nigba ti awon omo yi gba won tele won follow awon ma re ni won en ni bi igbagbe po awon atanabi Yusuf ati bani amilu be ni won tin dan tin misbehave so won go side yoku ah omo re ni na do baba won eh baba so ma fe bayness won do won se eh nigba ta awon omo yi pe wala ma dakhalu min haythu amarahum abuhum ina ma dakhalu min haythu amarahum abuhum eh ojo ona keji o tun wa tele aya 69 tun la wo lu bo mi o sukuru so si quran e o baba oni wa lamma dakhalu ala yusufa awa ilayhi akha wa lamma dakhalu ala yusufa awa ilayhi akha idan adkhulu dukhulan yu wole tan wole nbe meloni meji alakoko ona ni yu wole si ilu Egypt eh yu wole elekiji ona ni wole tan wole si odo anabi wa yusuf alayhi salatu wassalam o fi wa yi pe oju ona ti baba gbe o ona ni oju ona tan gba wo مصر نعم وتوفر مداخل البلد وتوفر مداخل البلد وتعددها مما يدل على سعة البلد وني كيلو كوني اباولي كوبو ان ككون بهو كيلو ني اباولي توپو اتي اباجادي توپو وني نتوما سي بي لو ين تاب او توبي دادا ني او توما سي بي لو ين بوسي سنتر ني سنتر يي لوا اوا لو كان مت ني سي بي اباولي ني كان لوري اتاباجادي ني بومي كو سي ما بيري بي اوكي لارين اوكي لارين lona bayi omi gan toni eh aba wole nikan le ri won ni be wa lawon ona eko yen wa ti koja eko tan na bi awon bi omi wa yen aba da won bi kan be kini lo gun de be to an ti de be tan ko si nkan kan leyin eju kini na omi na omi na toni ilu ilu ba nkan ni ilu eh monsieur won ni ki oju ona opo la ba wole ilu man tuma si pe ilu yen si kini obosa ye wa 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 edo min amarati kuwati ha tijaria baba ni oju ona po to wo ilu to tun jade ntuma ntuma si pe ilu yen business yo lo nbe dada eh gbogbo eyin te fe dalule e ma keko nbe wa najah siyasati al-kharijiyya ma ni foreign affairs to je mo ilu awon country mi to wa legbe re abi ilu to wa legbe re so yo je ki o ma bi o ti ma behave yo je ki ilu yen ma dagba soke da fabilad mi fabilad mas najih fi hala ilu misra ma na ilu misra o ye gembe popo baba wo tun e o ri awon ilu lo nbe wa wo yin e ba ori lu lo nbe bo wa left e me ilu na ni bo wo right e me ilu na ni so ije nto fi je si pe ilu Egypt o ni ola latara pe oju ona to wo be o se kini opo wa yumkin an yastafida min dhalika ashabu at-tijarat wal mahallat oni kama so pa an solo lu lasan eyin ten se business eyin ten se business lambawi eh elegin lara nkan yi pe ah ma ti an ni ilu ti oju ona to wo be ba po eh igbe yo ma tumo si pe ilu yen yo succeed yo wa okay dada en ten se business en te ba be si le se yin e fe das business ile on do ji da on do ji da fil mawqi' alladhi takhtaru li sirati ko do di ko o establish business e fe ko company en yo ni le po nkan kan te nda le po le mo sari ma so pe mi na ti ro kan sa ba wa bi kan ko la ki le yen o mo ju kekere half of a block lo so ba se ki o bo si ayi to ye ko bo strategy place location o ri pe o to ma pa wole nbe ni yo ju en to lo da si boye en to lo da si bi kan to je si pe plot meta lo ra ni be na ni gbogbo en ba ba se bi se kokoro ronu ayi to fe gbe si na eh ba ma ro pe emi na ti ni shop nbo shop e wa koro baba koro ala fa kan me gba fa koro gbogbo n lo ni na yan ti ma bi ba fa koro e to olorun sa wa la fa koro je to abu en ti je ba to mo ba si n koro gangan to e ku ko lasan ni je ti o si si ni koro to e ma gbe daada ti e si koro nti e gbe si gbangba islam e si gbangba ni owo to be si le madrasa na enikan ni awo madrasa o bal blabu de mi mara ati dalika yi ba ti n ba won business soro na ka ba yen lesson yan so ra won lesson ti e si musulumi won gbon nbe yen pupo jopolopo musulumi ora musulumi to ba da center mosque won le laye atijo won ara fun le yen keke awon ni asi kokko di won ara fun le keke le bayi won ara won ma bika awa dojo waju ko ni gba won mo won ma ko gbo lati fe se gbogbo awon ilu le yo ba bo se ri lo baba di north ni awon baba en to ba ni pa awon ara bi ni kini ba koko bo si lowo ni won gba ile lo bi nkan mi patapata won na wo so to di de leyin
iwo to fe dale eko le abi fe ko ma sala si ta wa raye mi ti fe ko si wa aye to da ju fun kan ah to je si pe awon eyan o raye ma sam e se pe a so pe ko fi polo wa ara re lasan sugbon wo yi pe si aye yi se location yin wa okay titi wo be o jade o link ma adugo bi o tun link ma adugo tohun aye to wa bo si o so ma rin growth o so ma kini o so ma titi o so ma bi bayi o so ma le we kan o so ma gbugbu awon kan ya bodo so dada tori pe esin ni lo re enikan wa wo madrasa re aba gugu ma to wa lo baja to de be mo awa ta fe wa wo gan to je pa ni intention pa fe wa ta si ni ta fe wa wa gan a fe pa pada loju ona to tori oku ta gbugbu ah bu wa nu so inti sin se wa ni pe ile ofe la wa kan ki e da kan ja sora o ma gba ile ofe ko bara ko ma ronu ojo waju pada to ba dojo ojo kan ma banu je ni pe ruki ani mo wa gba yi kan fun mi lo fe ko ku wa se suru ko wa ra plot e yo kan ko wa se n to lo n ba fun onirun lati se sibe ko si ma sa wa hal yustam ba min dalika bi anna adada abwab misr 11 ay bi ruusihim naam la la oro ti anu bo yakubu so fa won mo won yi pe wa dkhulu min abwab mutafarriqa e woli lototo lototo sa le mu jade nbe pe oju ona to wo misr melo ni mokala tori pa mokala ni won se kini ni won lo sa le mu jade nbe idan ni pe idan ni pe la yalzam ke tulasi pe ko ri be لا حتما ان يدخل مثنى او ثلاثا او اربعا اه تريبي كيس ثلاث بكم وليو ولي ولي ميجي ميجي سمع سامو جي سي بي بوين ولي لكان اه ميجي لي ولي نبي تابي متا ولي نبي تابي ما ولي مولي لي ني رونغ بابا بابا ما كان سو فان يبي غبودو ولي بابو ني نها هو ابوهم من الدخول جميعا من باب واحد اجي انا وانت في سو دي سو بي ابو ابو مصر في ذلك الوقت اربعا مولي لكم تو مصر ميلو ني mẹrin mẹrin wo wa divide mẹrin pẹlu eyan mọkanla eyan mejila lo to divide fun abi awa divide pẹlu eyan mejila mi le majo 3 abi abi 3 times 4 is 12 eh to mathematics matin eh meta meta ona meta ati mejika eh o wa nda be ni pe en to dagba junu won lo wa mu n ta wa gboye nbe nu en kanu tafsiru ko mo wa gbun bo lo wa en ta gboye nbe ni pe oju ona mẹrin na won lo tori pe baba so pe wa de khulu min abwab mutafarriqa bo won si wa pinra won won ni pinra won ni 3 o di melo ba won o di mesan o di mesan 3 ona meta o di mesan o ku melo nle o ku meji won wa na meji to kun o na ni baniamin ati agba ti won baba fokan si pe ohun lo dabi ni pe oro le man tutu dada ko le to awon yoku re ohun ati baniamin ni ajo wole ni ona kambe a ti pin ra won ni melo melo meta meta ipe agbalagba na la fi omo kekere ti ipe ti nkan kan ba ti e se agbalagba yo gban po ju awon aburo e lo wo ma mu lo bo se je na ni oju ona merin awon tem si so pe owo ilu misr wa dkhulu min abwab mutafarriqa lakin limada amarahum bi hada tori kin ya nabi wa yakub so pe wo lo toto qila bi sabab al ayn won tori oju koju ni yo gban kan ah oju ona oju koju wal ayn haqqun ojukoju oda o eh ko gbo yan yo e ma nse oju nbe sugba je osi eh ka la mole ba mo ojukoju nbe sugba je osi tori ta ba so pe won ni fala ayin haqu ah ududu la je o opolo ri o ti lo bi pe nte npe la je nle yoruba ni nso nte npe la je nle yoruba ke si on la wa gbalero nte npe la je nle yoruba awe wa wa dale npe ba mo ti mo pe awe wa wa da eh tori pe gbogbo definition te fa je lodo tin ko sinu qur'an وده سنورا نبي محمد صلى الله عليه وسلم تو انسو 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 والكلام عن العين يطول بنا طبعا اتنو بورو وجوكو جوبو جوسي اوبريت لاري ني انت ما نصبرو تولا ما نفاسي انت ما نصبرو ني اورو اوغون بو ني روجوكو يوا قد اشعب في الكلام في محاضرات اخرى ادي فون ادي ركن نينو ليكتشر مي داتي سيين نبي ارو نكان كون يعني بي ati salaye lekun rere ati rokun arokun le po ebo ati rokun be nbi awon lecture da wala ala na nalmahu ila shay minhu fi ad-durus al-qadima boya lekun to nbo tayi ba gba wa le ntin bo yi tabi le ntin bo leyin a ti paro oro anabi wa yakub pelu awon ma re tan lo bi kan boya lo le pe ka lo sibe sugba al-muhim qila inna hadha huwa as-sabab e al-muhim to pa en to ba wa jula rin ni pe tun ba ni kilo ba ti anabi yakub bi so pe e woli lototo e ma woli papo won ni sababi ni pe ah won fi a pe koju koju o ma se kini o ba se wo won وقد ذكر المفسرون ما اعطاه الله تعالى من جنة الفردوس. وانا وانت اونت ابسيو تسالاي وي اوان موكو كان لاي اي وا اوان موكو جا ابي او وان تون وا سيغمله وان تون وا ريوا وان تون وا فاين وان سوم وان بوغو نكان بيان با ري ان غان يوجو ما تون وي ني بي ها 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 وانا ما كنت با ري ان تو دا او تو ما تون وي تو با ان لو با تو با پادي ان تو دا او ري بي تون تي ما تو پادي ها
ti yan o tun lo tun wo le yin pada won ni awon mokokanla bi won se ri nu ka ni pe die nu won lori be so mo san sugbon mokokanla lori ba won ah e mokokanla be se ri e mo ro wole nbi kan na o won isaba bi akoko nu waqila waqila inna as-sababa huwa anna yaquba alayhi salam yarju an yara yusuf mutafarriqin won ni erongba anabi wa yaquba pelu pe kon wole lototo won lo tun le tumo si nkan mi pe ki si toju ni won fi awoju kankan me won nti won fi ani bibi won tan ri ti ni pe tawon to de anabi yaquba alayhi salatu wa sallam ta so lana pe won ni ifura pupo ifura ti gbagbo o me lara won so ifura yin so fun yi pe o da be ni pe lu yen ni yusuf wa so ba ti ri la hakba ah awon anabi olohun tawon eni olohun na tan fese lese won na ma jogun die die nbe tawon eni olohun na tan sise won tawon na ma jogun die die nbe ni pe ifura wa anabi ya ko won ni ifura yi pe ah o kan so fun pe yusuf egypt lo wa awon fun pe egypt lo wa in Nigeria ni wa nte o e wo si ni egypt nte yusuf kan be no studio fun ayin ten bo wa na to oni na egypt ni ka lo wa to ba bi ba ngba na eyin mo kokan lai o mo likely ke ri so mo ko mo si ri na bene so mo won mo bo ni baba o le ro me o mo da mi subhanallah baba so pe ibi ten lo yi okay e mo wole lona kana e pe ayin kile boya mi te ba ti pe ayin kile won a re nti o ba yusuf pa ni e kan gbe information wa ni pe mo mo ri emi mo ri awon se mo baba o so di fun won juri ti baba so di fun won won a wole bi baba won se ni won wole awon fe ri yusuf mo ji ebe ta ba tun ti ri nisin a nkan tun ti a ni baba oni rojuju a mo yusuf laaro yusuf lawson yusuf la le lo to ku bayo o ti gbagbe awa ha ma fun ni nkan to da ju bayo mo pe ha yusuf da e ma ti je du edo de ba wa ba sisin leti yusuf ba wa nle ko ni pe won do de wa so awon oni fe ri won ni baba fi pa mo won ni saba bi nto tin wa de khulu min abwabin mutafarriqa to e kon membe o omo aya mi mo wule go ba nto tori pe oro yen won ni wa inkana awwal asah won ni eyi ta wi la kokko pe tori oju koju na ni baba won fi ni won wole lototo on lo lese nle ju ta wi lo sugbon o illa annahu yanbaghi lana an nastafida min dhalika fi hayatina to nti be na o ye ka san fa lara iwe nta na bi yusuf tun anabi yakubu lu la ri pe boya te ba ri boya le ri te ba pin ayin kile e fun ayin ka nu lo boya le ri won awa na le gain be kila nfa ni ta gain be yin urugbo mi idha faqadna faqidan wa nahnu fi talabin ta ba sa fe ku pa ri nkaka ta wa nwa ka ki awa me wa fe wa nkaka ta so nu ka ki fala namshi mujtami'in ah ni lo pa po lo ju kan pe oya kini kan so nu oya nu bag la wa wa nu bag e yo kan nu e pin ayin si an gwan e pin ayin kile won e ko ti me wa minhu man indahu bay'un kathir bena le nti ban taja na loja na o gain nbe on business no san fan ti o ban taja on business man tin taja to la won tan bo gbe oja ka kiri ti on po dada to ba ti fe pin won gboja lo pin kile eni ko lo ariwa eni ko lo gabas abi kile pe yamani eni ko lo yamani eni ko lo gabas eni ko lo ariwa eni ko lo isale lo so e pin won kile fa yin nabi dalika yurja to ban se ban ni owo je ma wole opo ba so pe boya oju kan ni boya gbogbo yin e kokko lo sona ibadan na to ba ti wa ti bere ni tan e se so lo sona na long o baba won lati ko kan ni pin kile won e ko ta wo po ni bi ile ala kul hal wa ma ugni ankum min allah min shay anabi yaqub fo ro yi ta leyin ba ti won ti dagbere fun won tan pe to mo gboro to lohun gbogbo ti mo wi omi ole la ha huna at-tabarru wọ́n láàrin bí wá yàkúbù ń bọ́ aṣọ yípe mi ọ̀làgbára sílẹ̀ ń bẹ̀ nù wọ́n sì ń bọ́ fìlà wọ́n sì ń bọ́ sòkòtò wọ́n ń bọ́ gbogbo tí wọ́n wọ̀ sára sílẹ̀ yípe mi ò ní agbára kankan o ìtumọ̀ wà máa ó ní à ń kún mìíràn mìíràn ṣẹ́yì wà á tàfà wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé àwọn bá sọ ọ́ lẹ̀tàn wọ́n ní mo tún bọ́ àwọ̀tẹ́lẹ̀ sílẹ̀ àwọ̀tẹ́lẹ̀ ẹbẹ̀ ni mi ń ṣe yín tí wọ́n fi síbẹ̀ wà máa ó ní à ń kún mìíràn lọ́wọ́ mo bọ́ ara sílẹ̀ mìíràn lọ́wọ́ ìṣe à mo bọ́ ara lẹ̀ mo bọ́ ara kú mi pé mo lágbára mi ṣùgbọ́n mi ń ṣe yín tọ́wà ń bẹ̀ kódà àwọ̀tẹ́lẹ̀ ni mo ṣe kí ni mo tún bọ̀ náà pé mi ò ní kékeré agbára kankan lórí yín ìtumọ̀ mi ń ṣe yín tọ́wà ń bẹ̀ wàhádà ilé gangan ni tẹ́ ń pè ní tawhid anabi yaqub ń sọ fún lifaladati kabri ń sọ fún àwọn ọmọ nu àwọn ọmọ tó bí tó fa bẹ́ẹ̀ rẹ̀ bí jáde
àwọn àtọ́já sí pé àwòrán ẹ̀ náà ni wọ́n ń sọ fún akọ̀wà máa ó kí ní à ń kọ́ anábì ọlọ́run sọ báwọn fáwọn ọmọ ẹ̀ mi ò lè gbà yín lẹ̀ fún kankan anábì ọlọ́run ń ta ohídùn náà subhanallah aláàbù nàbí anábì ọlọ́run bàbá tó jẹ́ anábì ọlọ́run kò lè gbà wọn máa rẹ̀ ńlẹ̀ níwájú ọlọ́run ní bí nǹkan tó kéré jùlọ báwo wá ni ó sì wá gbẹni tó wá wà lábẹ́ wọn àwọn àjọ ọmọ ìjọ ẹwọ tọ́lọ pé ṣe ìwé náà gbọ́wọ́ rẹ o àbí a máa bọ̀já gbọ́rọ̀ gbọ́rọ̀ àbí a máa yà ẹni tí ò lè gba ọmọ ẹ lẹ anábì ọlọ́run lè gba ọmọ ẹ lẹ níwájú ọlọ́run ọba báwo ni ó ti wá gba ọmọ ìjọ tó tó dìde eléyìí eléyìí gan ni wọ́n ń pè ní at-tawhid àwọn anábì ọlọ́run tẹ́ ń wo ni àtàwọn òjíṣẹ́ ọlọ́run ọba gbogbo wọn ni o gbogbo wọn ni a bọ́ra lẹ̀ pé ẹ má sàfitì kankan tí èsì tiwa sọ́dọ̀ tiwa wà wò sí o náà ni anábì àkúbò sọ́nù pa máa wó pé ní. wà á máa ògùnì àǹkùn mi aláì mi ṣe. gbogbo àwọn anábì ọlọ́run ni a sọ̀rọ̀ ti àkúbò lórí mi. Wẹ̀nkánu kàdáríkà tọ́ba ti wá rí bá ń pín wọn lágbára kankan láti gba nǹkan kan lẹ̀ fún ọ kí á ní fàlàyé wọn bá dúró nàmídùn nílá ẹnìkan ọwọ́ lọ sí wọn lẹ́yìn ọlọ́run ọba wà nàbí jù náà xeyìrì mi sáré nílá anábà muhammed sọ́lá àlẹ́wọ̀sán á ní àwòkọ́sí rere tọ́ lágbára jù fún wa á gbọ́ hadithi wọn padà wà má ó gbìnà ànkọ́ mìíràn láì ṣe ayé wà má amúlíkùlá kọ́ mìíràn gbàmí ọmọ sọ pé wà lá amúlíkù nínú ti lá ó gbìnì ní ọyá sóràtò mariam aya 42 ọ̀rọ̀ ọba sọ pé kọ́wàlà lè àbí ìhìyà abàtì lè máa tààbùdù máa la yasimá ń wà láà yóò bó sínú wà láà yóò ní àrùn kàṣẹ ìhà. ìdúkọ́lá lè àbí ìhìyà abàtì lè máa tààbùdù máa la yasimá ń wà láà yóò bó sínú wà láà yóò ní àrùn kàṣẹ ìhà. láyé gbiná ń kàṣẹ yà gbogbo ntọ́ gbójúlé wọn ò lè gbà ọlẹ̀ náà sọ́tò tó ká 41 yàwó. yàwó mọ́lá ń ṣe yíyá wàlá ń yóò ń sọ̀rọ̀. sọ́tò tó ráyà 46 ó tàn bá bẹ́ẹ̀ pé. yàwó mọ́lá láyé ogun ní àánú kẹ́yìndùn ṣe yíyá wàlá ń yóò ń sọ̀rọ̀. láyé ogun nínú ó tún wá wo àrò ànábì muhammed sọ́lá òun gùn díẹ̀ ànábì kó nígbà tó lọ́n sọ wà á ń dérà àṣírí rọ̀ tákàlà akọ̀rọ̀ bí iná tó lọ́n sọ àyàn kalẹ̀ pé wà ànábì ṣe wá sí báwọn anábì wa kú àwọn okú gbogbo àwọn ará ìdílé ẹjọ ẹ wá ó kún ọjọ wàásí fún wọn ó ní yàmá àṣàrọ kùrẹ́ṣì. yàmá àṣàrọ kùrẹ́ṣì. ẹ̀yin ará ẹ̀yin ará mi. ìṣòro wa ń fún sákun mi náà lọ. ẹgbàrá yín lẹ lọdọ ọlọrun fúnra yín. yà ó ní à ń kún mi náà lọ iṣẹ yìí. apá mi ò ká nǹkan kan mi ò lágbára àti yín fi wà lè jẹ́nà mi ò sì lágbára àti yín yín kò nù náà tẹ ẹ bá hù wá náà. ẹ̀yin ará ilé mi tẹ́ ẹ tún súnmọ́ mi ju kùrẹ́ yìí sí lọ mo tún pẹ̀yìn náà. apá mi ọ̀ka o mi ò lè mú yín wá lè jẹ́ náà tẹ́ ẹ bá ṣiṣẹ́ àlè jẹ́ náà mi ò sì lè yẹ kó nù náà tẹ́ ẹ bá wọná o. tó o tún wá súnmọ́ pẹ́kípẹ́kí wọ́n ní kinní kan ni máa súnmọ́ kinní ara jùlọ. so abbas ìwọ ọ̀nkù mi mọ́tò lè fọ́ ọjọ́ ọ̀nkù mi kọ́ wá máa fẹ̀ hù pé àwa ni bàbá ń gbẹ̀jọ kí ni apá mi ọ̀ka o apá mi ọ̀ka o wájú ọlọ́run o ní kankan tí mo lè fún ọ lọ́dọ̀ ọ lè wà lè jẹ́nà látara mi o sì lè wọ́n ní lè pàṣẹ wọ́lọ́n kó fi ọ́ sálè jẹ́nà tọ́ba hùwà lè jẹ́nà o yá. yà sọfíyà tó a mọ ta rasulillah sọlọ́lá aríhì wa sálà. ìwọ a mọ náà ìwọ obìnrin tó tún jẹ pé mo tún fi ọ tì mí pé ìwọ ni àbúrò bàbá mi àbúrò òjíṣẹ ọlọrun láàó ní àǹkì àwọn eléyìí ti gba ìsìláàmù gbà tí wọn bá wọn sọrọ bí apá mi ọ̀ka o mi ò lè fi ọ wà lè jẹ́ náà o mi ò sì lè fi ọ mi ò sì lè mú ọkọ nínú ẹtọba wọn náà ọwọ́ padà sílé inú ilé gan ọmọ ló kù wa àfi náà anábì wa ni àpèjúwe rere fún wa láàrin anábì yakubu wọn sọ pé láàó ní àǹkùn mi náà lọ yín mi ń ṣe yín. anábì náà sọ pé yá fatima anábì yakubu ń sọ báwọn fáwọn ọmọ rẹ mọ́kọ̀ọ̀kan pé wà láà ogun ní àǹkùn mi náà lọ yín mi ń ṣe anábì wa muhammed sọ̀rọ̀ bá bàbá ni ti anábì yakubu lélẹ̀ ń wo lánà ogun ní àwa onógún ní àwòlá àdànà a sì dára bí a bá ti tẹ̀lé ọmọ wa gbọ́dọ̀ tẹ̀lé ń bẹ̀ ni bí a bá wọ̀ lọ́mọwọ́ tẹ̀lé wa náà bígbìn bá fà ìkara ń sigi ni tọ́ba ni tànàbí àkúbìrẹ́ léwọ́ anábì wa muhammed àwọn àtẹ̀lé tó má ti rojọ́ jìnnà gbọ́n tànàbí wí tiẹ̀ lágbára ju tànàbí àkúbìrẹ́.
ana bini ya fatima tu binta muhammad ya fatima tu binta muhammad ah iwo ma mi kan ti mo ni to ku na ni eyo kan to ku na nu eyo kan to ku yi o gbo o gbo o gbo o ma lo ma ya yo po ro iwo ma mi to ojo ma muhammad salim ah o pe laye o ni pe laye ko si lowo mi la o na bi yakub so pe i surrender na nu inil hukmu illa lillah inil hukmu illa lillah wọ́n náà ma sí bẹ́ẹ̀ náà gbèsè ayé rẹ̀ bóyá nkankan dìbọ̀ níbànújẹ́ ni mọ́ máa sọ pé n tó bá gbà láti kí ni láàfin mọ́ sọ báwọn wà pé ìnil hukmu illa lillah ìnil hukmu illa lillah eléyìí ni sislam lẹ́yìn ìgbà tí wọ́n ti bọ́ra alẹ́ pé mi ò léte kankan wọ́n tún wá gbà fọlọ́run pé mo gbà fọlọ́run o tada kulu ta alhukmu alhukmu ti anabi wa yaqub so ma pe ni alhukmu illa lillah bo lo se tu me so so pe ni alhukmu idajo ko si gbogbo idajo tolorun ni ti ba la se tu ma ah o ye ko farabale o koko wa wa tu ma alhukmu nu sharia ninu qur'an ninu ora nabi sallallahu alaihi wasallam to ba ti ri gbona alhukmu kini won gba le ro pelu e yẹlo bi jẹ pe translation aya qur'an of tuma qur'an o se pele pele o gbọdọ ma gbe dictionary wa ju pe jali baba yi jali bebo aye so si o o si so ku so hola o ma kiki gan gan fi o si yeye tazara jamada je wala lo kiu dada o do ba kiu dada o ri bo mo bi to ya si o ma bo ti gboro kale hukumu la fe tuma aya lo so pe kituni an be lara hukumu me o bi ke ani be hukumu ati ba ti wa ni ibtidai primary level lati mo tun pe ni hukumu hukumu idajo abi awa lo ma pe ki si ban ni to ba dinu qur'an oni ba se pe o kokko wo pe kini won nti o si je ko ma pe kini won mi ni nbe pelu e o bo ise kan gboro ti wa lara re o na ni awon irin ajo mimo kan to ti rin to ba ti wa irin ajo mimo ko le yo oni inil hukmu illa lillah inil hukmu illa lillah ah gbogbo nti n pe ni ase ko si lowo enikan kan aya folohun bo se tumen gbogbo n tan pe ni ara dida gbogbo n tan pe ni ara dida ko si lowo enikan kan aya folohun ko si lowo enikan kan aya folohun gbogbo n tan pe ni apase wa gbogbo n tan pe ni apase wa ko si lowo enikan kan aya folohun ko si lowo enikan kan aya folohun gbogbo n tan pe ko seese gbogbo n tan pe ko seese ko si lowo enikan kan aya folohun ko si lowo enikan kan aya folohun be na si ni ko si ma seese na be na si ni ko si ma seese na ko si lowo enikan kan aya folohun ko si lowo enikan kan aya folohun bo se tumen hukumu ni o ni so pe ni hukumu ah idajo o ah pe idajo idajo meji ni ma gbo al hukmu nawan al hukmu nawan to ba ti ri hukmu nu al qur'an aboro sharia yana meji ni won ara koko al hukmu al hukmu shar'i dini eleki jin ko al hukmu al kauni al qadari meji ji o dapo ototo ni o wa lototo ni ita wa nu en bi al hukmu al kauni al qadari la wa nbe ke ji hukmu shar'i dini na wa ni al hukmu al shar'i dini ineni pe ama tuma jan tuma efun na wa ni al hukmu to ya pe rongba ni al shar'i al dini o pe ofin ini al hukmu to ba pe to ofin o pe ah ofin kankan o si o illa lillah afi ko ma wala to dolo ni shar'i inu ofin sharia ta wa yo ba n pe ni sharia to ba je ti pe kawo ni qadari ni o pe ah ase kankan o si ase lomo tuma hukmu si nbe wal awwalu ma'nahu inta pe ni sere inta pe ni ofin o na ni ase olohun amullahi wa ati kiko tolohun pe ma se tolohun ma se olohun ati ati ko so mo pe ma se ati information to fun wa nipa aljanna abina abinu sare ina ni won pe ni alhukmu ashra'i awala pere re no alquran to po to ba tin koja lara alquran mo tutu kutu mo kan na baba wa ni nu awon afagba yi tin tuma nkan ni tin tuma qur'ani bo se wu ni leko nbe ni awon awon afagba ni mo so bi a kini o tin tutu kutu baba agbalagba ni o tin tutu kutu o awon kan agba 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 ti o ti e mo bi taye koju si to nkan mo ti a mo pe nto wi iwe ku wi re po bo wa ni afa to wa current ti o ni mo pe iwo yo e ka padlock enu nkan mo soro mo na ta ba tu wa ri hukumu ti an tuma si sharia ninu alquran bo lazim ama ama mo pelu awon rin se to ba wa illa asma an samaitumha antum wa ba'akum ma anzala allah biha min sultan inil hukmu illa lillah inil hukmu illa lillah inil hukmu illa lillah
Babe tu ma oran be won pe daju daju gbogbo ofin ko so fin kankan lodo eni kankan afi loto odo Olorun oba kilo wa wi amaru alla ta'budu illa iyya Seriano so that Yusuf aya 40 na le lemu wa o ja on laul hukmu wa ilayhi turja'un azo pe seria t'Olorun ni bo fi laul hukmu seria tani t'Olorun ni bo ti won so pe ase t'Olorun ni laarin tori pe won dajo seria nbe ni Benane uhillat lakum bahimatul an'ami illa ma yutla alaykum ghayra muhillis sayd wa antum hurum Seri alo danbe won wa so pe inna allaha yahkum ma yurid Okay Olorun ma se seri abo se wu Olorun lo ba ti se seri igbo fin kale on da ofin ofin be nu al hukm shar'i ad-dini na be gbo gba ah o na ni gbo nta kale on o ni tele ki ta pe ni ta ba ti ri hukm ta ba ti ri gbolohun hukm ti ma tun ma se pe ase wa olohun kadara olohun o ti pari e a ti pari ise leun o na ni e kodo wu nu o wa ma ri apere leun ni surat yusuf bakan na ima wu mi ta ba ti ri apere ni surat yusuf ko epo na la lo inu ile na la n pada si surat yusuf aya 80 baba to dagbalagba ju nigba ti won mu bani aminu kale ninu awon omo mokokanla won mu bani aminu kale awon mewa fe pada lo sile awon mewa fe pada lo sile en to wa dagba ju laarin won ni ohun olohun tun ohun olo oju ntun lati lo ri baba awon pada so ti so aye ti oni fa lan abraha al ard wa lan abraha al ard hatta ya'dana li abi aw yahkum allah li Tonke ko wa dun mi to ye ko ti do pe falana abara ala abara al ard hatta ya'dana li abi agbalagba ni mi o ni file egypt ile o tori pe won ti mu bani aminu kale oju nti mi oju kini fu wa ma wo baba bo ni si dun waju baba mi ta ba dele en to ti ni pe illa an yuhata bikum eh won si yahata bina ayin mewa awa mewa a free lo lati pada sile eyin te ba loju ti e ma se kini e ma lo nti emi o lan abraha falan abraha al ard min yakun illa egypt yo hatta ya'dana li abi abi baba me fe na se ni ma bo wale mo si wala to au yahkum allah li abi ko lo ba lo asere lori mi ni bi ku boya ko pa mi ju e ki n ku sibe eh bi hukum ban hukum keno kauniyun qadari lo bi ta pe wa huwa khairul hakim wa huwa khairul hakim be an suratu hud aya 48 ori hukum ti an lo fun pe ase wa olohun oni wa na danu wa na danu rabbahu faqala rabbi inna bani min ahli wa inna wa'daka alhaq kila wa wi wa anta ahkamul hakimin inta nabi nuhu n pa ta ma nbe hun kadara ni ntu kale hun bebe wa ha ma mi ha sibu lo ma mi si wa ni ba wa aljanna olo no ki sa aljanna nti e iro na lo hun ti e ona wa ni wa anta ahkamul hakimin wa anta ahkamul hakimin ase re wa won na lo ba ti pase wa ju gbe ti ma pase wa o ta bo se winu be na ni suratul an'am aya 57 olon so ba pe kul inni ala bayyinatin min rabbi wa kadzabtum bi ma indi ma tasta'jiluna bi inal hukmu illa lillah yaqussu alhaqqa wa huwa khayrul fasilin to ile won ba meji ni o asi so ba ni a wa le ma ra won aya kokan na Quran to je ti pe o ne beji lo ko al hukm be ba le bo lo hukm be yo je ti pe bo se pon qadari seyin be na lo ton pon shar'in na seyin o wa ma je pe ituma re gba mejeji a ma ri ba ninu al Quran ninu e ni to wa no surah yunus aya 109 Olorun ba so pe wa tabi ma yuha ilayka wasbir وَاتَّبِعْ مَا يُوحَى إِلَيْكَ وَاصْبِرْ حَتَّى يَحْكُمَ اللَّهُ وَهُوَ خَيْرُ الْحَاكِمِينَ اتينا يا كيجو بامبنا يا بوغباي ني بي يا ليس الله بأحكم الحاكمين اليس الله بأحكم الحاكمين بابا توميلين نيس بابا توميسي قداري او بي اليس الله سيكي واس اللهم بنا ني بأحكم الحاكمين اقباسه واجو بوغبن تي ما باسه وا او توما ري ني تي قداري كاوني نونو
to ba be tun ma re ni ti sharia ti pe ofin o pe are insha allah bi ahkamil hakimin alaysa allah bi ahkamil hakimin ah ah siki wa so lohun ba na lo ba ti je ti pe o mo fin si ju gbo awon ten se kin lo ten se ba kan bo se tun ma meji lo na meji bo se ma tun ma walakin ma da yani nabiyuna yaqub huna bil hukm fi to eh a ti tusu de sale koko le hukm tabai o ye ka pada sile Anabi Yaqub so pe inil hukmu illa lillah inil hukmu illa lillah kila won gba lero sin tan gba lero ni pe ah gbogbo ofin odo Olorun oba lo ti wa abi tan gba lero ni pe gbogbo ase odo Olorun oba owo Olorun oba lo wa elekiji ni gba lero gbogbo ase owo Olorun oba ni kini lo alijawabu annama an-nazru ila siyaq al-ayah en ba bo boro sin bo lati pile adraka annahu alayhi salam yomak bi anabi wa yaqub yurid ni ti an gba le lo pelu inil hukm nbe na ni kadara o wa se pa olohun oba ogbugbo to awa mo awon apere wa ti a fi ma mo pe be lori abi be ko ya alakoko innahu alayhi salam innama yakhafu min hilak ibnihi min halak ibnihi bal yamin won ni nto fa ta nabi wa yakub so pe inil hukm lillah ona ni pe nto bi oro lo ba mo pe mi ro wa nto fa na ni pe eru n ba won bi ko mo je se pe ba ya mi na bi yusuf se pare tari to po ra tari mo ko mo je se pe le na o se kini atun ni ta la ni ri o na ma ni na ni ehn halaku yata'allaqu bil qadar ke ma si ni kiyan ma ri yan ma kiyan ma ri yan ta ara n se ko ma pada wa le ma mo lo diro mo so diro mo se re ani abi diro mo ase olohun o diro mo ase olohun o diro mo ase olohun wa ni ni bi olohun pa ni tabi ko je se pe o gbede sibi kan Naam elekeji innahu yaqafu min an yusibahum jami'an al-ayn baina ni atule pe nton ba to so pe inil hukmu lillah ona ni oro to so pe wa dkhulu min al-abwab mutafarriqa erun ba pe ki oju kojo ma ba se wo awon ma re eh ta ba si wo walida amara on bi dkhul min al-abwab mutafarriqa ta ba si pe kilo da bo boyan ko ni bi koju kojo ma wo yan se kodara ni yo da bo boyan ni abi sharia kodara ni ani de hukmu ti kodari ni naam eleketa ان ذكر التوكل بعد ذكر الحكم مما يعين على فهم المرار من المتكلم به فقد قال بعد ان الحكم الا لله عليه توكلت عليه فليتوكل او تتلين الحكم الا لله ارينا توكلت عليه توكلت وعليه فليتوكل المتوكلون عليه توكلت وعليه فليتوكل المتوكلون اريلونا جتا في ما بين تامين pelu الحكم بيننا ني بي اسي اولون سي سريا كيسو Olorun. Naam. Summa. Summa inna al-ayata allati ba'daha tuwayyidu. Mo pe elekerin niyan. Elekerin niyan. Inu ojukan ojupan elekerin ta fi so pe inti anabi Yaqub gbe le ro pelu hukumu nbe won na ni ase wa Olorun. Ojupan elekerin pe inna al-ayata allati ba'daha tuwayyidu ma dhakarna fi. Ayati nbe leyin ayati tan kiloni. Itaba kilo la insha Allah ta'ala yin. O na don fowo sin dawi. Bo la ya nse wi oni walamma. Walamma daqalu min hayth wa ma kana yughni anhum min Allah min shay'in illa hajatan fi nafsi Yaqub qadaha wa innahu lazu ilmin lima allamnahu walakinna akthara an-nasi la ya'lamun anahu illa hajatan fi nafsi Yaqub qadaha ah kaununi kadar ki sharia izu fi nafsi so وراس الامر ان يعقوب عليه السلام ايه لا كان وجوكن لا كان ناني ان يعقوب تلفظ بهذا اللفظ عندما اراد اولاده الشروع بالسفر ان بعد النبي يعقوب لما بيان لي كان بقول النبي يعقوب سو بين الحكم تو سو بغوا ورو ان بعد ما في غبر عشان كنت ديرو ما قال قولا وانت بين تو وغن قال وان في غبر بي وان لو وان في دغبري ني انت ما في دغبري فوني ها fa hajat al-musafiri ila hifdh Allah wa ri'ati ashadd abeni nto fe lo ni ajo nti o ma bukata si ni pe abo olon abo olon fe ki abo olon wa lori won wo ho wa mi al-hukm al-kawni ta ma la abo olon nbo lo wa sabe sere alo wa babe ase olon abe ase olon wa eyun wa fihi wa fihi tarbiyat al-awladi fi bab al-asbab naam alima ke kon be mi pe baba lere na ni anabi wa yaqub alayhi salatu wassalam won ko awon ma won ni e ma lo sababi e to ma lo oni sababi ema lo sababi e tun ma lo ni sababi ta lo ni sababi allah allah en pe on sababi re o gba o on sababi re ta lo nton allah eni to pe lo sababi on sababi lo tori pa awon yoruba ma so pe on sababi mi ni o a o ni sababi on sababi ko on ni sababi lo pe en to ni sababi ta lo nton allah allah ni na
so e ko wa nbe npe anabi wa yakubu re awon ma re ali salatu wasalam lori pe e ma lo sababi e wa ma gbagbe ni to ni sababi ti si allah subhanahu wa ta'ala inil hukmu illa lillah e awon apere re na alquran meji ni inil hukmu illa lillah lafzan in to ba gbolun yen mu ona ni gbogbo awon aya ta ti kale kan a ma ri in to je ma ti hukmu shar'i hukmu kauni in to je ma se wa in to je ma ofin olohun a ma ri فالمهم مراعاة اللفظ فقط. مراعاة اللفظ فقط. ما تقدم قبل قليل. يعني أتك عماية أتك عليك أنت حكم حكم وامب. إن الحكم إلى لله نال القرآن. أما إن كنت جو ميجين إن نال القرآن. إن تو جوني بولون ني قصيلة. نان الحكم. هاتو أما رام أمين تجسك بيو جوين الحكم إلى لله نينو توما. كودا كو جسك بيو بولون يتبا وايا ونبا ونبا ها. كاتان بيليك بوا أكبا أو أكبا كاف. أتان بيليك بوا أكبا ميمو. Awa be pe hukumu gaga no o ne ba hukumu be sugba ituma re ntuma si pe inil hukum illa lillah na ninu e ni nto wa nu suratul baqara aya 102 Allah ba so pe ngba tin soro awon opina awon ologun awon alawo Allah ba so pe wa ma hum bi dharrin bihi min ahad wa ma hum bi dharrin bihi min ahad illa bi أي تمارين الحكم إلا لله. إن الحكم إلا لله. أولي بقول الحكم ما بهم سبحان يتما وما هم بضارين به من أحد إلا بإذن الله. وما هم بضارين به من أحد إلا بإذن الله. بين أن سورة ياسين آية 23 الله بس أبين. أأتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغني عني شفاعتهم شيئا ولا ينقذون إتما يعنى نكوي إن الحكم إلا لله إن الحكم إلا لله سورة البقرة آية 23 الله أبا سوبي سورة البقرة واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها عدل ولا تنفعها شفاعة ولا هم ينصرون آه إتما عينا نكوي إن الحكم إلا لله إن الحكم إلا لله تو تين كما جون تبا جورا تين أبا رونو سين كان تو ما في أنت بان تبي كنكا وجو كنكا كما كلا فجوسون كسي ما وفنسي أبا من كان وفن يوم ريبي أمان كان جورا apolopo nkan ma jora won sugbon ju bi o si jora won lo le ma tete ri na ri eh aya ta wa nne bi ti anabi ba yakobo so pe wa ma o ni an kun wa ma o ni an kun min allahi min shay in al hukm illa lillah abikale anabi ba yakobo ni alquran ni ben ni won ni o ma jora won o won ati la hawla wala quwwata illa billah o en me o pin bile tun wa lo yi nigba to ba mo nkan yewu daada o ma ri pe awon azkaru jora won aya qur'an ni o oni wa ma ogun ni an ku min allah min shay'in al hukm ila wa jola hawla wala quwwata illa billah me pe bo lo ti wa jora won fa ka'annahu qala bil ma'na la hawla wala quwwata woni nigba to so yi pe ta nabi yakub so pe wa ma ogun ni an ku min allah min shay'in wa la bi من وين تو وين نبي لا حول ولا قوه ما واسوك بي ان الحكم الا لله ان الحكم الا لله وين تو زمان نبي الا بالله ايه لا في ما بي الله ابا وا او ري بي ان تا وان سو ني غون وا كاي وورد تي ميمبر ما اوكني ام كم من الله من شيء ان الحكم الا لله مليون بوبا او يوغ باتام تو باف ميجي لاتا وا ولا حول ولا قوه مليون بوبا لا حول ولا قوة إلا بالله العلي العظيم أو بع مجنون إلا بالله لسنا أكادي أو أكادي بالله بالله لا حول لا أيوكانو حول ولا قوة إلا بالله مفان مفانو تو ملو لقبتي وما أقول لكم من مجلة مفات مجلة عفا وما هو إن تنا بيا كوب وينتين Rama mo fe ka ma n to lo nfa na bo Muhammad sallallahu alaihi wasallam a fe ju e fa ni kale ba ma pataki awata je ale o ma re a ma sise kekere
a ma gbe san to po wa wo oro ti baba so nbi anabi odi anabi olohun wa ma ogni ankum min allah min shay'in in al hukm illa lillah wa ma ogni ankum min allah min shay'in in al hukm illa lillah awon ti witan awon wa so pe la hawla wala quwwata illa billah o bo se kere to len wa ma wo mefa na ni word ti wa a fun ta won wi na la wa wi iruwodu la wa wa gba ta ba se la hawla wala quwwata wa ma wo wa koja ti won anabi muhammad sallallahu alaihi wasallam awoni anabi so pe anabi anabi musa anabi musa abi musa lo ba anabi sallallahu alaihi wasallam anabi wa so fun pe qala li rasulullah sallallahu alaihi wasallam teti e ko gbo anabi ala tanzim min kunuzil janna jan fun ni en to ba je ti pe kini kan to ba ti ni lowo bayi won gangan ni bale aljanna wo gan ni kini bale aljanna fakultu bala ya rasulullah nje bale aljanna emi o je o siki sa se bale tai abi musa ni fun mi anabi sallallahu alaihi anabi wa ni la hawla wala quwwata illa billah la hawla wala quwwata illa billah gulun lani wala shakka anna lahu fi daf'i madarrat wal humum min al ajaib to ba lo won ton fati anabi yaqub fi soti en bi bayi ayi salatu wassalam tori pe won banu je okan won obale ni so pe wa ma ogni anku mi se in hukum illa won banu je pe si ayo si kan gon li lo dan ile en lo yi won banu je ni la hawla wala quwwata illa billah amalu lati fi ti awon banu je ti en ba ni banu je nu okan la hawla wala quwwata illa billah to ba ti wi be olorun la ko mi naam anabi ama wa sallallahu alaihi wasallam to babu ile nka wa oni alayhi tawakkal won lo po ti ye wa yi pe n ta fe juwe fun wa laarin ni wi pe ifa ti n be ninu sharia olorun fun anabi muhammad sallallahu alaihi wasallam awo ni wi ejo to gun to bayi awo wa wi la hawla wala quwwata illa billah ni so ki ba se win esan ta wa gba n bi wi ta wi nkan ti ogun yen o wa po ju ko ti elegbe a le fi we nteyan en ba we ntogun a le fi we ato ile ro fi ka ma salat fun nabi ta wa la wa ta fi wa mo ru eleyi ti ki ba se po lorun ran si wa alayhi salatu wassalam to e ja ma ki lo ka ke pale e ko to ni alayhi tawakkalt wa alayhi falyatawakkalil mutawakkilun bayin nabi wa yaqub alayhi salatu wassalam ina ni won gbe oro won won gbara le olorun baba subhanahu wa ta'ala e ki bin ta wi le kan ki gbogbo nkan tan wi won gbara lọlọrun ọba wali yọ lamu anna al amra wali yọ lamu anna al amra laysa bisahl elo ma yin gbọ mi alapun le condition ti anabi yakubu wa yi ke se condition to easy rara to laula al hajata ila at ta'am se ba se kan buka to nje wa illa kayfa yutliku jami'a awladihi ma tawqi'i qatar ba oni o se wa ju gbọ mo mo ko kan ale to si mo pe wu nbe loju ona yen wala yaqwa ma'a ahadun min awladihi se wa ni se kankan ku bi wo ba wo igban won ti edu nti ti oni si won a fa wallahi su'abu lil ghaya condition le die wo yin walakin darajata al anbiya fi sumai gbagbo awon anabi olohun ju ti wa lo salawatu rabbi wa salamuhu alayhi wa sallam awrotan rabbi alayhi tawakkaltu alayhi falyatawakkal al mutawakkilun wa fi na'u ta'rif lit tawakkul al shar'i wani awrotan won sey fi wa yi ta ba ti fe ma definition ti an pe ni igbara lolohun ga san fi gba na bi tawakkal elimi so me gan tawakkal ba ni elimi pe mo ti tawakkal tu bayi o oro ri ahan lasan lo so o tawakkal tu kilo tawakkal tu en ta le posi tawakkal tu na ni taarifu re definition na ni oro ti anabi wa yakub so bi alayhi tawakkal ti an se ni ben jani alayhi tawakkal to ni wala wa dkhulu min abwab mutafarriqa ti de pare aya en ta lo ni wa fi na un taarifu ni tawakkal shi ni tan pe ni definition tawakkul ga pe mo tawakkal tu bazilul asbab wa adam al i'timad alayha awani nani kalu sababi ka wa magbara le sababi kalu kini kalu sababi ka wa magbara le sababi na en ta wa gbara le nani en tun ni sababi ti se allah subhanahu wa ta'ala wani ta ko ne kan wa pola nabi wa muhammad sallallahu alaihi wasallam la fi pari joko na ni hadith wa nus jami' at-tirmidhi rahimahullah ta'ala wa anas ibn malik radiyallahu anhu wa ni anas ibn malik so yi pe qala rajulun kọni kan wa o wa ba nabi sallallahu alaihi wasallam ogun kan gun ede o wa de to da nabi sallallahu alaihi wasallam ogun de kutupa bi ba ti yan gun ma to ni abogun ma sin de mo n gbe ma sin ni sin bayi ogbe ma sin de tonton gidi ti a kile mo pe ti a roba to bo ti gbe de ni o ba park lo ba so kale lo de o ni ya rasulullah aqiluha ha tawakkal ha aw tudlik
e wa nabi se tin di orun se kin fi se tin ti lorun pa ba oro ma se ni o ya won yan nisin se kin ti lorun pa se tin le kon ko mi abi kin fi le kin fi pe kin pe ah olorun lo ba ti so nkan fi le olorun lo ba ti so nkan anabi wa ni aqilha wa tawakkal anabi ni lo tin kan male ti le kun e ko ti le kun ko la to ba ni nkan tin fi ti lorun mefa ko ti eh gbogbo o ba ti ba pe machine to ba ti tire tan to ti orun re ti taya waju eh ko ton ara yo plug gan ba le yo ko yo plug ko mebe o ba ti de be to ba te ma ti o ba se yo ku me eh anabi wa to ba wa se ba ntan watawaka ko wa gbara lola e me yen to tin kan lorun tan tun di gbe ma lowo eh so gbe iwo koko se sababi na ko wa gbara le Allah subhanahu wa ta'ala aya to ni ta ki aya igbara ti olorun oba ni olubo mi alapun le e je ka gbara ti olorun oba awon anabi olorun gbara ti olorun oba lana olorun si wa pelu mo won je won ka ba ma lori igbara t'Olorun ba eni kin igbara t'Olorun ba ko ka ba ma nabi Yakub laarin ni won igbara t'Olorun ba eni ni won rerin pada ni gbesi aye won aya to ni ona ni Olorun ba so bu ko la ya bani ya la tadkhulu min babin wahid wa qala ya bani ya la tadkhulu min babin wahid wa dkhulu min abwabin mutafarriqa wa ma الله من شيء إن الحكم إلا لله عليه توكل وعليه فليتوكل المتوكلون wadi akoto la bi ni lai taala a pada lo si ilu Egypt ati ku aku ni lo Palestine ilu Palestine lati pari oro leni bi tan lo lola bayi ni si insha Allah kalu kuna o ko tete ko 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 leti ticket ti wa lowo yin booking ti wa le inshallah dede ago meji lola agun le sibo Egypt inshallah wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi